you superior hallelujah. Brother Ademola from CCC Ketu International. Ever pàtàkì prayer. Èmi ni Olúwa, má ṣe bẹ̀rù ayé. Èmi ni Olúwa o, má ṣe bẹ̀rù ayé. Má ṣe bẹ̀rù. Ìjọ mímọ́ má ṣe bẹ̀rù ayé. Má ṣe bẹ̀rù. Ìjọ mímọ́ má ṣe bẹ̀rù ayé. Èmi ni irúgbìn. Má ṣe bẹ̀rù ayé. Èmi ni irúgbìn o. Má ṣe bẹ̀rù. Ìjọ mímọ́ má ṣe bẹ̀rù ayé. Ìgbà tó Olúwa sọ̀tọ̀ mímọ́ kalẹ̀. Ẹ̀rù àwọn ọ̀run mímọ́ nígbà tí ìgbà tó Olúwa sọ̀tọ̀ mímọ́ kalẹ̀. Ẹ̀rù àwọn ọ̀run mímọ́ Olúwa, Olúwa, ẹ̀ka orí rẹ̀. Ìjọ mi máa yí sí ìfẹ́ kálẹ̀, kálẹ̀, ìgbàyà. Ẹ̀rù bẹ̀ ṣe gbé. Mo rò pé orí tẹ́lẹ̀ kan fún mi orí ìṣẹ̀lẹ̀ sí o. Gómìnà sọ gbọ́ mi. Èmi ò kì í gbàdúrà kí n má mọ ìyá ara mi, ẹ má bínú sí mi o. Mi kì í gbàdúrà kí n má mọ ìyá ara mi. Ẹ mọ̀ ní 1983 bàbá wà ní Kétu Ìgbóni. Lórí àga wàásù ń sọ àwọn ọ̀rọ̀ mẹ́ta kan. Àyà mi lẹ̀ já, mo ní èèyàn lẹ̀ sọ pé mi ò gbọ́dọ̀ mọ ìyá ara mi. Ó ní mo wo gbogbo ayé, mo rí bí èèyàn méjì lólókìkí. Osborn àti Graham. Ó ní Osborn ní pé tó ṣe nǹkan olókìkí kan, Graham ní pé tó fi plane kéde rere. Ó ní ṣùgbọ́n nínú gbogbo wọn kò sí èyí tó ń dùn àfi lọ́dọ̀ wa bí. Wá ní kò mọ ìyá ara ẹ̀. Ẹni tọ́lọ́ ń fún lógún, òun ló lógún. Ẹ má ṣàìmọ̀ iye ogún tẹ́ ẹ ní ẹ̀jọ̀ nítorí Ọlọ́run. Ẹ̀gbọ́n Yorùbá mi dáadáa o. Àwọn ọ̀dọ́ kò bá sọ̀rọ̀. Mo fẹ́ kẹ́ ẹ máa kíyèsí bẹ́ẹ̀ bàbá sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ yẹn. Mo ní Celestial Church kì í ṣe ti gbogbo wa. Ẹlòmí Ọlọ́run fún ó fi ìṣẹ̀lẹ̀ fún bí ogún. Ẹlòmí Ọlọ́run fún bí ọrẹ bí ẹ̀bùn. Ẹlòmí ó fún ní ìṣẹ̀lẹ̀ bí aṣọ. Ẹlòmí ó fún ìṣẹ̀lẹ̀ bí ó ṣàkọ̀ fún ṣáà. Torí bí ẹni tó fún lówó ò bá mọ iye ẹ̀ á sọ ìṣẹ̀lẹ̀ bí nǹkan mi. Revelation Parish. Mo ṣe ni mo máa ń gbàdúrà. Èèyàn mẹ́ta ni mo máa ń tẹnu mọ́. Bàbá yìí, Ọlábànjí, Rógbò. Ogún ni wọ́n jẹ́ ń ṣẹlẹ̀. Mo ti gbàdúrà fún ìrẹ́kọ̀ọ́ yẹn. Ogún ni wọ́n jẹ́. À ń sọ ìpinnu díẹ̀díẹ̀ aláàfẹ́ jọ. Jíjọ ló jọ dídàlé ló dà. Kó sí ẹ̀pá jọ tẹ̀lé rí ni. Wọ́n ń ṣe kan náà. Ẹ gbọ́.
láti jọ ṣe ní Celestial Church ẹ̀yẹ́ kí n ṣàlàyé kí n kọ̀ fún Celestial Church wọ́n sọ orin a pín sí bíi méje Yemẹtu ní láì tí ẹ bá gbọ́ intro ẹ sọ pé Yemẹtu rẹ̀ Ìjẹ̀ṣà tẹ̀dó ní láì tí ẹ bá gbọ́ intro ẹ sọ pé Ìjẹ̀ṣà tẹ̀dó rẹ̀ Mákòkó wọ́n ní tiwọn Mọ́kọ́lá Ìbàdàn wọ́n ní tiwọn Ọlọ́run ṣe à ń tò tẹ̀lé ra wa bẹ́ẹ̀ bí ìdí ohun tí Ọlọ́run fún wa ó wá jẹ́ kó gbó pọ̀ lójijì láwa yípo láti aláwọ̀ kọ́ ṣe aláwọ̀ ṣe àwọn kan ṣe bẹ́ẹ̀ ní báyìí ní ìṣàkóso oríkẹ́ kọkàndínní aláwọ̀ ṣe jù kọkàndínlógún ẹsẹ̀ kẹrìnlá sísàlẹ̀ wọ́n ṣe aláwọ̀ ṣe wọ́n wá fẹ́ lé ẹ̀mí èṣù jáde bí kò ṣe ń ṣe ẹ̀mí èṣù ní mo mọ̀ Jésù mo mọ̀ bọ́ dánidádi yín akọrin ẹ̀kọrin bàbá ẹ̀kọ́ fún mi lábẹ́ orí ọ̀fẹ́ ni mo gbẹ́kẹ̀. Lábẹ́ oore ọ̀fẹ́, lábẹ́ oore ọ̀fẹ́, lábẹ́ oore ọ̀fẹ́ rẹ̀ ni mo gbẹ́kẹ̀lé. Lábẹ́ oore ọ̀fẹ́, lábẹ́ oore ọ̀fẹ́, lábẹ́ oore ọ̀fẹ́ rẹ̀ ni mo gbẹ́kẹ̀lé. Ní kùtùkùtù òwúrọ̀, ó gbójú mi sókè sí i. Mo ní tọ́lọ́run mi ṣàkọ́kọ́ òun ló dá mi. Má ṣe jẹ́ kí n ṣẹ̀ṣẹ̀ gbé, má ṣe jẹ́ kí n fẹsẹ̀ bọ́. Ará tí a bọ̀ kí ó dọ̀wọ́ rẹ̀ bàbá mi ó. Lábẹ́ oore ọ̀fẹ́, lábẹ́ oore ọ̀fẹ́ bàbá mi ó. Lábẹ́ oore ọ̀fẹ́ ni mo gbẹ́kẹ̀lé. Bàbá mi á tọ́. Akọrin ẹ̀ tí ní discipline kan ìṣẹ́lẹ̀ èèyàn ní instrument yìí ṣẹ́rí àbúrò mi lẹ́jọ́ ní Celestial Church bí àwọn bàbá bá sọ pé ó tó nígbà tá a ti ó tó èyí ṣùgbọ́n tún àti káṣà ọ̀pọ̀ṣe ọmọ tó bí nínú ògo ní tí bá gbàdúrà pé Ọlọ́run jẹ́ kẹ́ rógbòlògbò ṣépè ẹ mọ̀ ní kò sọ́mọ tó bí nínú ògo tí ò lè rógbòlò àṣìṣe lẹ́ẹ̀ní ṣe níwájú Ọlọ́run àwọn àṣà kan wọ Celestial Church lóṣìṣì wọ́n ní kẹ́ gbàdúrà akọrin abẹ́rẹ́ sí play instruments ní Celestial Church wáyé tó bí etí tó sọ pé yóò sì ṣe bí wọ́n bá farabalẹ̀ gbọ́ àṣìṣe burúkú ní padà sí i. Italy is a fẹ́ lọ́tọ̀.
ó lọ́tọ̀. Kò dáa kí àwọn ẹ̀mí tó ní ẹ́ kọ́ ṣe báyìí. Má ṣiṣẹ́. Ó ní bẹ́ẹ̀ kọ́ yẹn èyí ni mo fi dáàbò bò kí síbẹ̀ tó fi ṣe kí ó tó fi mí. Bàtà ìkọ́ni náà ẹ̀kọ́ yẹn níwájú ọlọ́run. Ẹ̀rọ mi ò kì í ṣe wòlíì. Ṣùgbọ́n tí mo rí ni pé ẹ̀mí kan wà bí tó ga. Ẹ̀mí kan ń ṣiṣẹ́ bí ó kéré ó nàgà ṣùgbọ́n kò ga tó ẹ̀mí tó wà bí. Mo wá rí nígbà tí ẹ̀ ń sọ̀rọ̀ Zoani sí Zion ìpele kẹta lẹ̀ ń sọ̀rọ̀ yìí kì í ṣe kejì. Ṣùgbọ́n wọ́n kò wí pé ṣé àwọn èèyàn yìí lè di Zion? Ibi mo jókòó sí. Bàtí mo ti dé mo ti fẹ̀ mí bẹ̀rẹ̀ sí. Bàtí mo lé inú mi dùn mo wọ ilé yìí. Òkìkí ti kàn Jésù máa ṣe. Lẹ́yìn tí wọ́n sọ sórí pé nígbà tó wà lọ́dún kan ọdún méjì. Ẹ sì tún rántí ìyẹn náà. Hallelujah. Hallelujah. Ní ọjọ́ ayé yín ohun tẹ́ máa ṣe tẹ́ ẹ̀ fi ní yẹ. Èèyàn máa ń tiraka náà. Àìyẹ ló burú jù ìwé mọ́ sọ pé ìsọ̀ ló yẹ kó jogún. Ṣùgbọ́n nígbà tó dé ibi ìbùkún ní wọ́kọ̀. Ẹ̀mí àìyẹ ò ní báyìí. Gbogbo ipá tí Ọlọ́run máa fi tì yín lẹ́yìn tẹ́ máa fi lè ga. Débi Zion ní lórúkọ Jésù á fi tì yín lẹ́yìn. Ẹ jókòó náà. Ṣùgbọ́n bàbá ẹ jókòó lẹ́lẹ́ ilé pè wá. Ilé pè wá. Ayé ẹ jókòó lẹ́lẹ́ mí ní kẹ́ jáde o. Akọrin mi sọ pé kó jáde o. Ẹ jókòó lẹ́lẹ́ ìbẹ̀ náà. Lẹ́yìn lẹ pè wá. Ẹ má wọlé ẹ jẹ́ ká jọ gbọ́rọ̀ yìí. Ibi ni wọ́n ti sọ pé kì í ṣe ìpele kejì ìpele kẹta ni. Mi ò ní nǹkan tí mo máa fi múra, wọ́n máa mú ọ̀rọ̀ yín wá bẹ́ẹ̀ ṣe gbé fún mi. Olúwa dá wa láre. Ẹ jẹ́ kí n gbàdúrà Jèhófà. Jésù Kristi. Ó ní báyìí ẹ̀. Ìrẹ́ nìkan ló tọ́ ọ̀nà wa wáyé. Ìrẹ́ nìkan ló pinnu ìrìn àjò ayé wa. Ìyá ọ̀dọ̀ wa sí ibi ìpinnu ẹ̀ ká lè yẹ fún ògo là sílẹ̀ fún wa. Ẹsẹ̀ gbogbo tó ní ohùn tó ń ṣàmì lónìí tàbí tó wà lábẹ́ omi yẹ kó wọ inú ayé wa. Kí ìdọ́gba kó bá ayé wa lórúkọ Jésù náà. Ẹ jókòó. Hallelujah. From Zoan to Zion, ọ̀rọ̀ tó lágbára. Mo wò lójú kékeré ní ìmúra tèmi ní o ní ibi tí mo fẹ́ jáde ní ìmúra aya. Tèèyàn mi ṣùgbọ́n látọ̀dọ̀ Ọlọ́run ní ìdáhùn náà ló ti tọ́jú rẹ̀ sí pẹ́. Mọ́kàn ṣàìsàn fi ọ̀nà rẹ̀ lólúwa lọ́wọ́ yóò dára. Oní àìlẹ́ tí orin lẹ́yìn òkọ yẹn wọ́n kọ London lé láti àjàrà òtítọ́ títí lábẹ́ orí ọ̀fẹ́ mo ti lọ dé London. Wọ́n sọ pé à ń ṣe program kan lọ́mọ ti dá ọ̀ṣọ́fà lè gbé sílẹ̀ lọ. Nígbà kan kọ́ máa pè wọ́n wá kọ́ wá ẹ wá sọ fún wa kí ni ìrìn àjò the legacy ìṣẹ̀lẹ̀ legacy I don't know any other thing. Mo rí pé à ń ṣèjọ ni a ò mọ ìjọ wa. À ń ṣèjọ ẹni ọ̀pọ̀lọpọ̀ ó ní ìjọ kò ní Ọlọ́run
ìjọ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ní Ọlọ́run kò ní ìjọ Ọlọ́run yẹn. Ṣẹ̀gbọ́n méjì ni. Ọ̀tọ̀ lẹni tó ní àlàáfíà Ọlọ́run, ọ̀tọ̀ lẹni tó ní Ọlọ́run àlàáfíà yẹn. Ẹni tó ní àlàáfíà Ọlọ́run tí ò ní àlàáfíà Ọlọ́run yẹn, àlàáfíà yẹn á tó tán. Gbọ́ Yorùbá mi o, Olúwa pẹ̀lú wa. Mo kí gbogbo ìjókòó àgbà. Àtòlì gbogbo ìjókòó, àtẹ̀yìnmọ́bì gbogbo. Láti fi èyí náà rí pé ẹ tó yà á ṣe lọ́sẹ̀ ń pè yín nílẹ̀. Lórúkọ Jésù ẹ ò ní ṣe é ṣe. Ẹ̀yin tèmi, à ń kíra wa o. Ẹ kú ìdójúmú. Mi ò fẹ́ kẹ́ ẹ máa jáde lásán. When you go out to any program, look for what to take home. Evaluate your journeys in life. Whatever, èmi ò kí ń sábà jáde. Tí mo bá ti rí ohun tẹ́ ẹ fẹ́ ṣe kò ní fún mi ní kankan. Ẹ bá máa ṣe ṣọ́ọ̀ṣì fún mi ìníwá. I'm that disciplined. When I see what you are, hotel plan ẹ̀yin kò múra ẹ̀ sílẹ̀. Mo gbàgbọ́ pé ọmọ ìjọ Revelation wọ́n ti múra láti lọ láti Zoani lọ sí Zion. If I was a member of this church, mo dẹ̀ rí pé àní ìmúra yẹn ní òní wá. I am that disciplined. Hallelujah. Hallelujah. Yẹ́n kì í ṣàkàdúrà àwọn kankan fún yín. Ó tó ń gbé Zoani yìí. Egypt ni. Ṣùgbọ́n ẹ ti gbé lọ sí ìpele tó ga jù. Ẹni Zoan lọ sí Zion. Zoan kọ́kọ́ dé Canaan. Kó tó dé Zion. Ìrìn àjò Canaan sí Zion gbogbo ní àṣírí. Hallelujah o. Ìpele kẹta ní Zion. Ní ìrìn àjò, in the journey of the ṣé mo lè sọ ipò ìwò? I should pray the two directions. God bless you. Hallelujah. Ẹ má jẹ́ pé mi tó bínú. Hallelujah. Kí ni kò dìde kánílé à ń sẹ̀lẹ̀ àkì í ṣe? Ẹgbọ́n mi. Èmi ò, ohun tẹ́ ẹ bá ń gbọ́ àgbọ̀ sọ ewì àtẹnudẹ́nu kò sí lọ́dọ̀ mi. Hallelujah sẹ̀lẹ̀ ọba ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ jókòó yìí. Hallelujah wa call and response ní Ọlọ́run ń ṣe tèmi. Ìwọ ló wà dẹ̀ dáhùn pé Ọlọ́run ń ṣe tèmi. Ìbá sọ pé Ọlọ́run ń ṣe tèmi tó lọ́lọ́run ò ṣe tẹ̀ kò burú mo kàn wọ́n pé kì í ṣe àdọ́gba níbí nìyẹn. Jésù lè sọ pé ìdọ́gba ni ibi tí méjì tàbí mẹ́ta bá wà ní orúkọ mi ìdọ́gba yẹn gangan lórúkọ ẹ̀ lọ́dún wà mẹ́. Hallelujah. Ní Íjíbítì ilẹ̀ akọ́niṣiṣẹ́ ilẹ̀ amúnisìn wá gbọ́ kò sí bá a ṣe màgbọ́ àgbà tó kó tó di ọmọ a gbọ́dọ̀ wọ ẹ lọ sí Egypt. Ẹ̀gbọ́n Yorùbá mi àdúrà ò sọ pé kó o má lọ ẹjọ́ sọ́mọ́ lè rìn. God bless you. Your prayers does not change the direction or the dynamics of flow of the intent and the purpose of God. The purpose of God is clearly stated that I will call my son out of Egypt. No wonder it took God to cause Herod the king to seek the spirit of the children and call Joseph by night and say, take the son, take that boy down to Egypt. Why not to any other country around? He said, no, take the boy and the mother to Egypt. I have prepared them something there. I will call you back when I am ready. The Bible says that which is said will be fulfilled. That in Egypt have I called my son.
gbogbo ilẹ̀ lọ sí school gbàtọ́ wà ní school yẹn wà ní Egypt níbẹ̀ láti máa kọ́ ẹṣẹ́ ohun tó gbọ́dọ̀ mọ̀ ṣe akọ́ni ṣiṣẹ́ Egypt ló sọ fún ẹ pé àwọn nǹkan báyìí ló gbọ́dọ̀ ṣe Egypt ló sọ pé he must be disciplined per time Egypt ló sọ pé let's see the beauty of Egypt and the disadvantage of Egypt. Kálí mọ̀ pé moving from Zoan, why did he take that stress? Why were the Israelites so conditioned? Sometimes you are praying to leave a place to another place, but your conditioning, your formation will restrain you from getting to the next stage. Egypt wọ́n jẹun lákòókò wọ́n ní time table wà fún oúnjẹ àárọ̀ oúnjẹ ọ̀sán oúnjẹ alẹ́ wọ́n ní iṣẹ́ tí wọ́n ń ṣe and joyfully they do their works in Egypt. The masters in Egypt wọ́n fún wọn lóúnjẹ ẹ̀gbọ́n wọ́n kà sílẹ̀ fọlọ́ wọ́n ní à ń jẹ àlùbọ́sà à ń jẹ bàrà à ń jẹ lettuce à ń jẹ they began to name these are richly foods. They were not suffering as in the consciousness of suffering. Tó bá wà lọ́dọ̀ ọ̀gá tọ́gà máa ń fún ẹ lóúnjẹ tí òun ń jẹ ó ní sọ pé ó ń jìyà àbẹ̀gbọ́ àárọ̀ ẹ̀ lọ́rùn láti sọ pé ibi náà tẹ́ mi lọ́rùn because mi sanwó lé mi ṣàìjẹun ṣé kí n ṣàfapọ̀ kí n lulẹ̀ kí n tẹ́ bẹ́ẹ̀dì kí n fọṣọ kí n sáṣọ kí n lọṣọ kí n kó sí àríǹjẹ sórí ṣẹ́ọ̀fẹ̀ kí n bá wọn tòwé kí n lọ bá wọn skul kí n padà sílé káwọn ọmọ jẹun kọ́gà jẹun ká lọ sùn mo ń wo tẹlifíṣọ̀n mo ń ṣe gbogbo nǹkan tẹ́ kí n ṣe oṣooṣù wọ́n lè sanwó oṣù mi. Ó ti gbàgbé pé kò sẹ́ni tó lè ṣiṣẹ́ fún tó lè sanwó iṣẹ́. Ọ̀gá ibi iṣẹ́ tó wà, that's your place of work. No one can pay your true wage. Your lords, your masters, your boss in the office are just out to use you to the best of their ability to produce, to make you the best of your ability useful for them and useless for you. But automatically you enter the ability of hand kokomo one fierce retirement list. Ó ti dàgbà ó wúlò fún wa. Káàdẹ̀mọ̀ kó lè wúlò fúnra ẹ̀ àwọn ọmọ tó ṣiṣẹ́ sìn àbí tó ṣiṣẹ́ fún ìjẹ́kọ́tọ́jú ẹ̀ ìdókù. Wọ́n á ní àfọ̀ gratuity. Ọlọ́run pè ní house of bondage. The house that condition your mentality not to stretch. Ilé tó fi yẹ pé ó ní wàhálà ṣáàjókòó kó máa jẹ kó máa mú láàárọ̀. Gbogbo nǹkan ti wà available. Ẹ̀wọ̀n tẹ́ ọba bímọ tó jólówó gidi tó bá fi owó tọ́ ọmọ láti kékeré tọ́mọ ẹ bá dàgbà á rìn dè. Yorùbá sọ pé ìyà ò jẹ́ o sọ pé o gbọ́ ta ni tíṣà. Àwọn òyìnbó wọ́n nù àwọn ọmọ wọn. Wọ́n wá sọ fún ọmọ Nàìjíríà fún ọmọ Áfíríkà àtàwọn ìlú tó kù náà wọ́n ní ẹ gbọ́dọ̀ fọ́kàn ọmọ yìí. Wọ́n kó tíjà tì wọ́n kó social service workers tì wọ́n so that tó bá rí pé ọmọ kan sunkún ju ó lámì lẹ́yìn wọ́n wá gbé òbí yẹn kí ló ṣe fún ẹ kí ló ṣe nà ọ́ ṣùgbọ́n àwọn nù àwọn ọmọ wọn wọ́n bá àwọn ọmọ wọn wí torí wọ́n fẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n rìn dè kí wọ́n ṣerú lábẹ́ àwọn ọmọ wọn. Hallelujah. Hallelujah. Zoan
ìlú tí wọ́n wù ẹ́ wọ́n ní kó dá. You have the brain, you have the mental capacity, you have the strength to produce. Ọba sọ pé you will not produce for yourself, but you will produce for us. Ọba ló sọ pé ẹ jẹ́ ká fọgbọ́n bá wọn lò ká mú wọn sìn. Torí kí wọ́n bá lọ dàpọ̀ mọ́ ogun tó ń bọ̀, tó gun àjèjì bá dé. Wọ́n bá bá dàpọ̀ mọ́ wọn kí wọ́n lè sá lọ mọ́ wa lọ́wọ́. A ti dọ̀rẹ́ o. Ẹ̀rí máa ṣọ́ra fọ́rẹ́ ẹ̀ máa kókó ló kọ lórí. Jọ̀wọ́ ṣọ́ra fọ́rẹ́. Ọ̀rẹ́ tá a bá fi inú hàn ló ń fi hàn. Àníláyọ̀ jẹ́ pọ̀ jù nínú ọ̀rẹ́. Jọ̀wọ́ ṣọ́ra fọ́rẹ́. Ó kà ọ̀rẹ́ bíbẹ́ ni. Ó ní abáni lórúkọ jẹ́ pọ̀ nínú wọn. Ohun tí wọn kò rí wọ́n sọ pé wọ́n rí. Wọ́n yóò ti yọ̀ wọ́n sọ nìyọ̀. Jésù ló gbà wá lọ́wọ́. Hallelujah. Wọ́n wá bàbẹ̀ jáde, Ọlọ́run gbé wọn, ìrìn àjò tó gbé wọn kúrò ní Zoan lọ sí Canaan was a reformative journey. Hallelujah. Zoan was a formative journey. The transition from Zoan to Canaan was a reformative journey. The journey from Canaan to Zion was a journey of the show of power in glory. Ọ̀pọ̀ lágbára wọ́n ò rí agbára lò kò dé Zion. Ọ̀pọ̀ lọ́lá kò rí ọlá lò kò tí ì dé Zion. Ọ̀pọ̀ lẹ́kọ̀ọ́ wọ́n ní ọgbọ́n wọ́n ní ẹ̀mí wọ́n ò rí lò tàbí wọ́n ò mọ̀nà àti lò wọ́n ò tí ì dé Zion. Zion ní lílò gbogbo parí sí. Ẹ̀kọ́ mẹ́ta la máa ni mo fẹ́ streamline ara mi ní ìfẹ́ lọ sí kálọ́mọ́pọ̀ láti Egypt káwá tún padà wá sí Canaan bẹ́ẹ̀ kí wọ́n mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan mẹ́ta péré ni mo fẹ́ lò. Hallelujah. Hallelujah. They moved out of Egypt by an outstretched arm. Ọlọ́run fi ọwọ́ agbára lọ fà wọ́n tú. God uprooted them like a tree that was planted. He uprooted the tree from Egypt by a very mighty and stressful means. He stressed both the Egyptians and the Israelites. Tẹ̀lẹ́mọ̀ ń kọ́ni mọ́ láti jọ àgbàtọ́ ní ó gba bí ó Jésù orí àwọn bàbá yẹn ní ìgbàtọ́ ṣe sọ́jú. Ọba tó gba Ísírẹ́lì gbà lọ́wọ́ Fáráò àgbàtọ́ ní ó gba bí ó Jésù. Gbàtọ́ ń kọ́ yẹn kò yé gbogbo wa náà. Ṣùgbọ́n bí Ọlọ́run bá fẹ́ gbà lágbàtọ́, ẹ̀rù á máa bá ìwọ ọgbọ́n tá a fẹ́ gbà. Lọ́wọ́ ẹni tá a ti fẹ́ gbà ẹ́, ẹ̀rù á máa bà á. Ìwọ tá a fẹ́ gbà ẹ̀rù á máa bà ẹ́. Ní òun nìkan ló ń ṣe ohun tó wù ú. In the process of the journey, ó pinnu pé mo ti gbóhùn àwọn èèyàn mi ní Egypt, mo fẹ́ wá gbà ọ́. Àkọ́bí mi ni wọ́n o. Let them go. Fáráò lè sọ pé ó lè ló ń ṣiṣẹ́ inú méjèèjì o. Look at this God. Your journey from Zoan to Zion. Look at God. Working in your enemies. The journey from Zoan to Canaan. God was working even in the enemies. As long as Moses would say, thus
Thus saith the Lord, let my people go. The same God will go into Pharaoh and say, who is that God? Ta ni Ọlọ́run náà? Bọ́ọ̀rọ̀ tí mo sọ gbogbo tó o bá ti desire àti ṣẹ́gun ó di wàhálà. Wàá sáré díẹ̀. Ìtọ́gbà àdúrà fún ẹ máa kọ́kọ́ fòye yí ẹ ní òun àdúrà tẹ̀lé àwọn àdúrà tá a máa ń gbà tá a máa ń sáré fò mọ́ bí ọ̀pọ̀ yìí sí. Ó máa ń yà mí lẹ́nu. Ẹ ti gbọ́ ní kó sọ pé who dash monkey banana ẹ ti gbọ́ yìí. Ṣé ẹ gbọ́ yìí? Ẹ lè dá lórí o. Ẹ mọ̀ pé ní gbogbo igi láyé yìí jọ gẹ̀dẹ̀ nìkan lọ́mọ ògì nù. Ṣùgbọ́n kí lọ́mọ fẹ́ràn jù? Ẹ wò wàhálà. Kì í kú bí ọ̀gẹ̀dẹ̀, kò lè gún, ajábọ́. Ṣùgbọ́n tó fẹ́ràn jù lè so yẹ. Tí máa bá tẹ̀wọ́ sọ pé kí wá ní àmì ńlá kan ṣe, mo wá gbá ẹni. Èmi ò dẹ̀ kì í gbá àyàn láyé mi. Torí tó bá ti ṣàmì sóhun tí ò yí ẹ. Àlọ́ ẹ̀kọ́ ṣe mí ni àdúrà yẹn máa ń ṣòfò. Ní ìfẹ́ tó rí bẹ́ẹ̀, èmi máa ṣàlàyé fún ẹ. Torí ìrìn àjò yìí, it will take you to be very much planted, rooted, before things will go the way it should go. Ẹni tó lọ gbà wọ́n ní títì, what he planned to do was to change their mentality. The Egyptians have conditioned the Israelites such that kò sóhun tó lè ṣe, they are servants in the making. Continuously, continually, wọ́n rìnrìn ìsọdẹrú, wọ́n rìnrìn òmìnira, bẹ́ẹ̀ wọ́n ríra wọn bí èèyàn. Some of you are here, but within yourself, you are not here. Some of you are excellent, but in yourself, you are not sure. That is because of the preconditioning. Ó wá mú kí Ọlọ́run lọ fi ọwọ́ agbára bá gbogbo Ọlọ́run Íjíbítì jà kó lè gba Ísírẹ́lì là. Hallelujah o. Tó bá lẹ́ni tó ń kù lẹ́gbẹ̀ẹ́, bọ́tà bẹ̀ báyìí kó sọ pé kó dùbúlẹ̀. You see, when you bring out topics like this, hallelujah, it's not for children. Tẹ́ bá fẹ́ ṣe concert, ẹ má dà pọ̀ mọ́ ọ̀rọ̀ náà. Ẹ gbé wọn yà. Àwọn tó fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run wọ́n wá jókòó, wọ́n wá kẹ́kọ̀ọ́. Àwọn tó fẹ́ ṣe concert, wọ́n yàtọ̀ sáwọn tó wá gbọ́rọ̀ Ọlọ́run. Everywhere I go, I tell them, tó bá lẹ́ni tó fẹ́ sùn, di báyìí, kò ní kó dùbúlẹ̀. Kò convenient fún ẹ̀kọ́ sì torí tí àtòjókòó sí i. Má tún wá jẹ́ kó wọ ẹ lára. Tó bá lọ gbalaja sílẹ̀ lẹ̀, you are so free. Ọ̀rọ̀ má sọ léwu irọ́ ni o. Ẹni tó bá yẹ fún wúrà ni Yorùbá sọ pé a máa ń tà fún. Ọ̀rọ̀ tẹ gbé wá ó ga ju iye àwọn ọmọ kéékèèké. Láàárín àwọn ọmọ kéékèèké, ẹ̀mí àgbá wà náà wọ́n lè gbọ́ á lè yé wọn, wọ́n lè fi rìn láyé. It's a simple thing. Hallelujah. God brought them out from Egypt and planted them in Canaan. But guess what? Olórí nǹkan ìfọ̀gbọ̀n ní sísè. Alápálá. Ṣèyí Alápálá ó sọ̀rọ̀ kan ibi táwọn bàbá ẹ̀ ò dé. Ògbó táwọn bàbá ẹ̀ ò lò rí. Kó rí lò. Àṣìgbàdúrà ní gbogbo yín kò kiri. Let me tell you the truth. Ògbó tí bàbá ẹ̀ ò lò ilé yín lọ. Owó ló ń torí pé ẹ̀ka ní fún ògbó náà.
Jòhánù ni ọmọ tí Zakaria máa bí. Ọlọ́run ya Elizabeth lágbọ̀n. Zakaria jẹ́ olórí àlùfáà. Hallelujah. Listen to this story. Ọlọ́run dẹ̀ fẹ́ nǹkan tó máa ya Jésù sí mímọ́. Iṣẹ́ ìyàsí mímọ́, iṣẹ́ olórí àlùfáà ni. Iṣẹ́ ìfihàn ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, iṣẹ́ olórí àlùfáà ni. Ọlọ́run wá wí pé màá ya ìyàwó ẹ̀ lágbọ̀n. Fún ara mi ni màá tú sílẹ̀ nígbà tí àkókò ìbímọ Jésù bá tó. Wọ́n lè ṣe pé torí Ọlọ́run rí i pé nígbà tí kíkún ìpinnu máa dé, Káyáfà ló máa jẹ olórí àlùfáà. Káyáfà kì í sì ṣe àlùfáà Ọlọ́run. Ọlọ́run wá mú Zakaria bí ọmọ kan ṣoṣo. Ẹ wo Mísírì nínú oyún, òun àti Jésù pàdé ara. Nítorí ìgbà tí Màríà lọ kí Elizabeth, èyí náà sọ pé ọ̀nà tó wà lómi fò. Wọ́n pàdé nínú omi àkọ́kọ́. Nígbà kan dáyé, ìpàdé àwọn méjèèjì lẹ́ẹ̀kejì nínú omi. Lómi àkọ́kọ́, Jòhánù ń fò láti tẹ̀gbà fún Jésù. Ó wá dé omi ìkejì. Jésù ní wá ṣe ẹ̀. Jòhánù sọ pé ká má rí. Èmi ni ìgbà wá pé kò wẹ̀ mí mọ̀. Jésù sọ pé jọ̀wọ́ ẹ̀bẹ̀ ó yẹ ká mú òdodo ṣẹ. Àlùfáà ṣe mọ̀ pé ọmọ àlùfáà, ọmọ olórí àlùfáà automatically ó di olórí àlùfáà lẹ́yìn ikú bàbá ẹ̀. Ọlọ́run wá fún Jòhánù, ó rí Jésù bọ omi, ó wẹ Jésù bọ̀, ó wá gbé jáde, òun ló sọ pé ẹ wo ọ̀dọ́ àgùntàn náà. Bí àlùfáà ò bá sọ pé Jésù ọ̀dọ́ àgùntàn náà tó bá kú okú lásán. Ṣé mo bá ẹ sọ? You must understand the mystery of this journey. Ọlọ́run tó mọ̀ ọ́ mọ̀ gbé Íjíbítì kalẹ̀, ó fi Zoani ṣe, ó fi Kínánì ṣe stopgap. Kì í ṣe gbogbo àwọn tó kù ní Egypt ló máa dé Canaan. Ṣùgbọ́n ògo ìran wọn was in transition. Ó wà ní pipeline. Ibi tá à ń pè ní Zanleni began as Hebron. Hebron belongs to the Anakims. The Abba, the father of the Anakims. Ta ló wà ní Hebron? Who was the first person to call Jew in the Hebron? Genesis chapter 23. Ta ló rí? Genesis chapter 23. Kí ló wà ní Hebron? Verse 2. Verse 2. Sarah died. Sarah died. The same is Hebron in the land of Canaan. Oh, cow. Sarah died. And Sarah died in Kirjaba. And in Kirjaba. The same is Hebron in the land of Canaan. This is Hebron in the land of Canaan. And Abraham came to mourn for Sarah. Yes. And to weep for her. And Abraham stood up from before his death. Yes. And spake unto the sons of Heth, saying, I am a stranger and a sojourner with you. Give me a possession of a burial place with you, that I may bury my dead out of my sight. Hebron níbẹ̀ yẹn la sí òkú Abraham àti Sarah sí. Má gbàgbé pé nígbà tí Jákọ́bù bá ọmọ ẹ̀ sọ̀rọ̀, ó sọ pé níbẹ̀ ni kẹ́ ẹ sinmi sí. Ísírẹ́lì wá kúrò níbẹ̀, wọ́n wá sí Íjíbítì. Ẹ lóko táwọn bàbá ò rí lóko, ní àwọn bàbá yẹn la fi gbé ògbó yẹn. Wọ́n wá padà sí Canaan. Israel wọ́n padà wá sí Canaan. Ta ló discover Hebron? Ta ló jogún Hebron? Ajá. Only the dog. Nínú gbogbo ọmọ Israel, orúkọ ẹni tó ń jẹ́ ajá
ní Kénáánì. Hallelujah. Caleb in Hebrew means dog. Dog. Joshua chapter 14. Òun ni Ọlọ́run jogún. Kí ló fà á? Ajá with a difference. It was a dog that followed the hunter closely. Ẹni nínú àwọn tó jáde ní Egypt, Sábù sọ pé Caleb ó ní ọkàn tó yàtọ̀. Ọlọ́run sọ pé ó tẹ̀lé mi pátápátá. Wọ́n wá dé ibi ìjogún. Ó wá sọ fún Joshua chapter 14 from verse 13. And Joshua blessed him and gave unto Caleb the son of Jephunneh Hebron for an inheritance. Ó fi ìpín Hebron ó fi fún ajá. Ajá yẹn ló jogún ibi tá a máa ń fi àwọn ọba jẹ sí láàrin àwọn ọmọ Israel. Àyè àwọn ọba ní ajá ló jogún. Wọ́n ti sin bàbá ńlá wọn síbẹ̀. Wọ́n ti sin bàbá wọn síbẹ̀. Wọ́n ti sin bàbá àgbà wọn síbẹ̀. And the name of Hebron before was Gilgal, which Abba was a great man among the Anakims. Ó ti tó. Nínú gbogbo ọ̀sán pé capital city gbogbo Nàìjíríà, wọ́n ní Èkó ní capital city nítorí òkun Èkó ló wà. Seat of power back then Èkó ló wà. Gbogbo business Nàìjíríà Èkó ló jókòó sí. Wọ́n fi ṣe capital city. Nígbà tó yá lẹ́yìn ogun ọkà, Babangida sá lọ s'Abuja. Wọ́n wá fi Lagos ṣe commercial capital of Nigeria. Wọ́n fi Abuja ṣe capital, federal capital. Kò bí wá nù. Ẹ̀rí Israel wọ́n jogún Canaan. Ṣùgbọ́n center of power ní Zion ti Hebron níbi tá a sìnkú àwọn bàbá sí. Ìdí tí Caleb ṣe lè jogún Kirjat Arba ni pé Abraham tẹ̀lé Ọlọ́run tọkàntọkàn. Caleb wá sọ pé bí Ọlọ́run bá lè gbó ti Abraham bẹ́ẹ̀ lòun náà máa tọ̀ lẹ́yìn á sì gbó tó. Gbọ́ tó bá sọ fún gbòtí bàbá ẹ̀ ò rí o. Ìrìn àjò bàbá ẹ̀ la máa fi ṣe ìlànà ìrìn àjò. Ẹni tí Ọlọ́run pè lé yín àṣírí Ọlọ́run ni mo fẹ́ fi hàn yín. Ìgbà tó pè ẹ́ wá sí Sẹ̀lẹ̀, ìyá mi bóyá ó mọ̀. Ìwọ tá a pè ní ilé yín, ó lè jẹ́ ilé olóṣà ló ti wá. A fẹ́ pè ẹ́ láti ya ìran ẹ̀sìn mímọ́, láti ya orísun ẹ̀sìn mímọ́. Ìgbà tó dé ní gbogbo ilé kọ̀ ẹ̀ sílẹ̀, wọ́n ṣàgbò rẹ̀. Ìṣe kó gbé nǹkan jẹ, ìṣe kó lágbá tó ga ju tiwọn lọ. Wọ́n kọ́ nǹkan gbà kan, wọ́n ní ó ju wọn lọ, bàbá mi ju wọn lọ. Ó ju wọn lọ, bàbá mi ju wọn lọ. Gbogbo agbára òkùnkùn àti Sátánì bàbá Jésù ju wọn lọ. Ẹni tá a nílò gbẹ̀yìn. Why Zion? That was the seat of the spirit of faith that gave back to Israelites. Ẹni tá a jogún àbájọ náà nígbà tí Abraham fẹ́ pín ogún, ó bí ọmọ mẹ́jọ, ó fẹ́ pín ogún, ó fún àwọn méje ní ẹ̀bùn, ó wá rán wọn jáde, ó wá sọ fún Ísákì pé ìwọ ni mo fi ogún lé lọ́wọ́. Jókòó sí. Hallelujah. Hallelujah. Every 5 minutes, what is it? 5 minutes. You want to transition. The process of transition is a very tough process. It's not a process that enhances laziness, that enhances doubts, that encourages frivolities. It's a process of focus. It's a process of commitment. It's a process of
certainty tó bá ní pẹ̀lú ọlọ́run ṣẹlẹ̀ tó wọ ìgbàgbọ́ bí wọ́n ní wọn kò gbọ́dọ̀ yà sọ́tún tàbí sósì tó bá jẹ́ ọlọ́tún àtọlọ́sì ọ̀rẹ́ mi ro tí èmi náà gbọ́dọ̀ lè kú díẹ̀ ìgbà tó mú wọn kò ṣẹlẹ̀ sí wọn kò ní ṣẹlẹ̀ sí mi náà ọ̀rẹ́ mi wọṣọ dúdú àti pupa kò sí kan tó ṣẹlẹ̀ sí jẹ́ kí èmi náà ṣe wo bí ogún ló fẹ́ sọnù ẹni tó sọ ogún nù kì í dé Zion kò sí àdúrà tá a máa gbà tó bá ti sọ ogún nù tó lè dé Zion àdúrà mẹ́ta pé lọ́wọ́ ìgbà tí wọ́n ti kọ́ sí pé ogún ò gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ mi kò bọ́ lọ́wọ́ kílẹ̀ Dáfídì gbà á ó wá lọ ibẹ̀ yẹn bí olú ibi agbára Psalm 48 gẹ́gẹ́ àwọn ògbọ́dọ̀ Zion díẹ̀ Psalm 48 verse 2 verse 8 mo ń gé kúkú. Zion is beautiful for situation. Zion is the joy of the whole earth. Zion. Yes. On the side of the north. Side of the north. The city of the great kings. The city of the great kings. Thank you, sir. Yes. Yet, as we have heard, so have we seen in the city of the Lord of hosts. When it becomes Zion, ogun tá a bá sọ fún ẹ bẹ́ẹ̀ ló máa rí. Tó bá dé Zion, ogun tá a bá sọ fún ẹ, tó bá gbàdúrà pé a dà fún ẹ látijọ́ àwọn olùṣọ́ àtọ́ wa wọ́n máa dún ọ̀rọ̀ rẹ wípé gbà kò yẹ yín sà wọ́n mú àdúrà káwọ́ ẹ̀ lórí ọmọ náà wọ́n mọ̀ gbà wọ́n mú àdúrà dìde lórí ẹsẹ̀ wọ́n jókòó lọ wọ́n mọ̀ gbà wọ́n mú àdúrà tó bá ṣe àmì méje wọ́n mọ̀ gbà wọ́n kò sọ pé Jehovah Jésù Kristo ní báyìí ẹjọ́ ọmọ ìyá símọ́ ṣẹ́gun fún àlàáfíà kò tó lọ́àbùkọ́ kó rọ́nà lọ lórúkọ Jésù lọ́wọ́ kò tí ẹ̀ kó ti báyìí kankan Ọlọ́run wá dẹ̀ sọ pé àmì ìwọ kọ́ ló là mí ẹ wọ́n tọ́ ẹ tó bá lámì ńlá ṣe nígbà tí sẹ̀lẹ́sì àsọ fún mi pé kìrìsìtà láṣẹ láàyè lọ́rùn ṣàmì Jésù ṣàmì lẹ́ẹ̀méje sí ọ̀rọ̀ kan mélòó làmì tèmi wá fẹ́ ká kì í ṣe ipá tàbí agbára ó ní bí kò ṣe nípa ẹ̀mí mi that is the power in Zion. Zion is beautiful for situation. Zion is the joy. Money the place of the origin of faith. Níbi tá a gbé ìgbàgbọ́ sí. Nípa ẹ̀mí Zion sọ, ní Dáfídì sọ pé ibi olóyún. Psalm 2:5-7. Dáfídì ló yan Zion fún ìlú ara ẹ̀. This becomes my city. Ṣé o pé Dáfídì ẹni bí ọkọ̀ Ọlọ́run, ẹni tó mọ inú Ọlọ́run, ẹni tó mọ ojú Ọlọ́run rò, ẹni tó mọ ibi tí Ọlọ́run tó kù sí bí orí èèyàn bí Dáfídì ẹ̀mọ́ bẹ́ẹ̀ tí Ọlọ́run sọ pé màá gbé àánú Dáfídì òun tún ní àánú tó yàtọ̀. David tọ́lá bá ṣàánú gbogbo yín irọ́ àánú tiẹ̀ yàtọ̀ ó lẹ̀ àánú ẹ̀ táàbì gbogbo ẹ̀ lẹ́mọ̀ ká sàmùtúà abẹ́wọ̀ ẹ̀ mọ̀ pé sàmùtúà bísíǹsì Dáfídì fi ṣe gbàtọ́ ká sàmùtúà ìwọ ò tí ì dé ṣọ́ọ̀ṣì tó o bá ti ṣe bísíǹsì ẹ̀sìn ẹ̀ jóná gẹ́gẹ́ bí bísíǹsì ẹ̀ hàn ó ti ṣẹ̀ ọlọ́pàá wa tó àṣírí ẹ̀ ó wá bọ́ lọ ọlọ́run ṣàánú fún mi ó là fún ọlọ́dún ní ìkọ̀fẹ́ àánú lásán àánú gẹ́gẹ́ bí ìṣòro ìfẹ́ mú yẹn dánú jẹ́ kí àánú ẹ̀ jẹ́ gẹ́gẹ́ bí ìrọ̀lú ọ̀pọ̀ àánú ẹ̀ ọlọ́run sọ pé akíndébé ó ní inú ìwé kọjá mi ò dúró ọlọ́run sọ pé ṣùgbọ́n ó ti ṣẹ̀ ó ní wẹ̀mí ní àwọ̀ ẹ̀mọ́ tó lọ ìṣeré ọlọ́run sọ pé ẹ̀yin ẹ lọ wẹ̀ kẹ́ ẹ mọ́ Dáfídì sọ pé mi ò wẹ̀ wẹ̀mí ní àwọ̀ ẹ̀mọ́
kó lọ ìṣedéédé ni kí o sì wẹ̀ nínú kó lọ ìṣẹ̀ ọlọ́run ní kí ló lè tó yẹ nítorí mi jẹ́wọ́ ìrékọjá mi. Adam ó ṣẹ̀, Saul ó ṣẹ̀, ṣùgbọ́n èmi mo jẹ́wọ́ ìrékọjá mi. Ìgbà gbogbo ẹ̀ṣẹ̀ mi ń bẹ lọ́jú mi. Ọlọ́run ṣùgbọ́n tí pa ọ̀rá yàtọ̀ ní mẹ́nu ìrẹ́ nìkan ni mo ṣẹ̀ sí. Iyì lọ́ba ń forí bíbẹ́ ṣe ọba kì í bẹ̀jẹ̀. Ìrẹ́ nìkan mo ṣẹ̀ sí tí mo ṣe búburú wájú ẹ̀. Ọlọ́run ló dá kí ló dé tó ṣe ṣe. Mò ń bọ̀. Ọlọ́run ní kí lẹ́kọ̀ọ́ ṣe ṣe. Ó ní ká lè gba ẹ láre ni o. Gbà tó bá ń sọ̀rọ̀ kára ẹ lè mọ́ gbà tó bá ń ṣe ìdájọ́. Ó wá sọ fọ́lọ́ ní kíyèsí. Inú ẹ̀ṣẹ̀ dédé ta gbogbo mi. Àti inú ẹ̀ṣẹ̀ ìyá mi lóyún rẹ̀. Ó ní kíyèsí. Òótọ́ ló fẹ́ ní inú ní ìhà ìkọ̀kọ̀. Èwo mú mi wọ́n gbọ́. Wọ́n sọ fọ́lọ́ pé fi sọ́kù. Torí sọ́kù ló fi sàmì ẹ̀jẹ̀ ní Egypt. Fi wẹ̀ mí. Olóńgbèlò kọ̀ọ̀kan èmi ó sì mọ́. Wẹ̀ mí. Èmi ó fún jẹ ìbò ń lọ. Ó ní ọlọ́run sọ pé pọ̀ dábì ìgbà tó ṣe inú bí mi gan. Mo ti nawọ́ ìbàwọ̀ ó ní ìwọ mú mi gbọ́ àyà àti dídùn. Kí àwọn egungun tí ìwọ ọ̀run kí wọ́n kọ́ lè máa ìyẹn jẹ́ kí àjẹ́ ò fọwọ́ kàn mí. Ìwọ ló gbá mi. Oṣó ò lè rí mi mú. Ìwọ ló nà mí. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ mo kàn fẹ́ ayọ̀ àti ní dídùn kí àwọn egungun yẹn kó fò fáyọ̀. Ọlọ́run ní ṣùgbọ́n ti ṣẹlẹ̀ ó ní pa ojú ẹ̀ mọ́ mójú kúrò lára ẹ̀ṣẹ̀ mi kí rẹ̀ kó sì inú gbogbo àìsí àwọn pọ̀. Ó wá sọ fọ́lọ́ ó ní dá àyà titun sí inú mi kó sì tún ọkọ̀ tó dọ́gba ọkọ̀ ìdúró ṣiṣẹ́ sí inú mi. Ó wá sọ pé o ṣá Ádámù tì o ṣá Sọ́ọ̀lù tì wá ṣàmì tì kó wájú ẹ̀. Má dẹ̀ gba ìléwọ́ ẹ̀ kúrò lọ́wọ́ mi. Ọlọ́run ní kí ló máa ṣe báyìí sí? Ó ní inú àlè ìgbà náà padà tọ̀ níwá. Kó sì fi ẹ̀mí rẹ̀. Ó ti kó gbogbo ẹrù ilé Ọlọ́run tó. Ọlọ́run ní kí ló máa ṣe sílẹ̀ ó ní nígbà náà. Èmi máa kọ́ òwe kọjá ní ọ̀nà rẹ̀. Àwọn ẹlẹ́ṣẹ̀ ló ṣe. Orí Ọlọ́run bá tọ́ lọ́lẹ̀ kí ìyẹn náà lè mú fẹ́ o. Ó bá tì sí àbọ̀ Ọlọ́run gbà mí lọ́wọ́ ìdí ẹ̀jẹ̀. Ìwọ Ọlọ́run ìgbàlà mi. Àwọn mi yóò sì máa kọ́ nínú rẹ̀ kíkọ́. Ọlọ́run pé ṣùgbọ́n àwọn èèyàn máa sọ pé Olúwa ìwọ sí mi lédè. Ẹnu mi yóò sì máa fi ẹ máa wá àwọn dé. Ọlọ́run máa sọ pé kí ló wá fún mi fún gbogbo kíní. Ó ní ìjọ tí wọn kò fẹ́ gbọ́. Ṣé mi ìbárú? Inú rẹ̀ pọ̀ dùn. Sọ̀rọ̀ ẹ̀kọ́ sísun. Ẹ̀kọ́ rẹ̀ Ọlọ́run. Ìròyìn jẹ́ ọkàn. Ìròyìn jẹ́ Ọlọ́run. Ó sọ fún Ọlọ́run bí irú ẹ̀kọ́ yẹn ò ní gan. Ọba ní ṣe nídùúró ẹ̀ sí ni. Kò wá mọ ní ìgbàlà yìí sí ó lè yí ìka. Báyìí ni Ọlọ́run wá tàdánù yẹn nìkan. Ó pè ní àánú Dáfídì tó dájú. Kò sẹ́ni tó láàánú bẹ́ẹ̀ bá. Ọba ní kò wá síwá. Ó tẹ́ ẹ dálẹ̀ yìí. Ohun tó tóbi ni ojú kékeré lẹ̀ fi wò. Ohun tá a máa fi ṣe stọ́ọ̀lì. Ọ̀làbí ìgbà tí mo lọ kọ́ Mọ́kọ́lá. Ohun tá a fi ṣe 10 months study ní ẹ̀sìn. Tẹ̀ máa treat ní 2 hours àbí 1 hour. A fi ṣe 10 months. Mo ń lọ láti Èkó sí Ìbàdàn fún oṣù mẹ́wàá. Ẹ̀fẹ́ ni ìrìnàjò Zoan sí Zion in 20 minutes. Bí ìgbésọ àwọn àṣírí ẹ̀ fún yín. Ẹni torí ìrìnàjò ibi ni mo jókòó ló ti ń kàdé lọ sórí pé àwọn ọmọ yẹn ṣe pé wọ́n tà láti lọ̀gà ṣùgbọ́n wọn ò gbà bí tí ẹni gíga yìí wà. Ṣé wọ́n èrò tó ń bọ̀ lè bá kínní? Olúwa wọ́n máa ṣe yẹn. Ìtọ́jú bá sọ sáyẹ̀nsì ó ní àmì ẹ̀ ló ń fi hàn ẹ́ kó lè mọ̀ pé àwọn ọmọ sì jókòó sí títì wọn. Bàbá wọn ti wà ní Zion. Ẹ súnmọ́ bàbá yìí. Ẹ̀kọ́ ìlànà ogún yìí kẹ́ ẹ ní
tó fi ń pè yín revolution ni. ẹni tí èèyàn méjì lọ́dọ̀ máa ń lò bí àpẹẹrẹ tó bá fẹ́ bá àwọn ọba sọ̀rọ̀ á ní kò ṣe bí Dáfídì bàbá yìí ọba tí ò mọ Dáfídì rí Ọlọ́run á sọ pé kò rí bí Dáfídì bàbá yìí torí Dáfídì lè tó ìtàn ó wá Zion láti orí Abraham ẹnì kejì ṣèbọ́lọ́ ló pe Mósè ẹ̀dá mi lò tí ó ló pe Samuel ẹ̀dẹ̀ dáhùn tí ó ló pe Joshua ó ló pe Dáfídì gbà tó dé Isaiah Ọlọ́run bí mẹ́ gbogbo ẹ̀ ó ní ẹ wo Abraham bàbá yín àti Sarah tó bí yín torí òun nìkan ní mo pè. ìrìn àjò tẹ́fẹ́ nìyí ìrìn àjò ta tó di gbígbìn ni. Dáfídì ti kú Ọlọ́run sọ fún ní sígẹ̀ pé màá yan ọba màá yan Dáfídì ìránṣẹ́ mi lọ́ba fún ọ tí lẹ́yìn ikú. Nítorí kò yẹ ẹni tó dàbí ọkàn Dáfídì èèyàn kan wà láyé ìkòṣẹ́ iṣẹ́ ti rírí òkè èèyàn kan wà tó ṣẹ̀ṣẹ̀ yọkan ṣoṣo ṣẹ́ ti rírí kábàámù fún mi àwọn ọba chapter 15. Bẹ́ẹ̀ni o chapter 15 wọ́n láti verse 3. ó rìn nínú ẹ̀ṣẹ̀ bàbá ẹ̀ tó dá níwájú rẹ̀ ọkọ rẹ̀ ò pé pẹ̀lú Ọlọ́run rẹ̀ gẹ́gẹ́ bí ọkọ Dáfídì bàbá rẹ̀. nítorí Dáfídì lórúkọ Ọlọ́run rẹ̀ fún un ní ìmọ́lẹ̀ kan ní Jerúsálẹ́mù. kà á síwájú o. láti bí ọmọ rẹ̀ ro láti fi Jerúsálẹ́mù múlẹ̀. nítorí Dáfídì ṣe èyí tó tọ́jú ojú. Bẹ́síbẹ̀. nítorí Dáfídì. lo máìkì bọ́ọ̀lù ọ̀tọ́ ló ń sọ nípa Dáfídì. nítorí tí Dáfídì ṣe èyí tó tọ́jú ojú Olúwa. kò sì yí padà kúrò nínú gbogbo èyí tó pàṣẹ ní ọjọ́ ayé rẹ̀ gbogbo bí kò ṣe ní kíkọ ọ̀rọ̀ Ùráyà. ẹ̀ṣẹ̀ kan. àti Hítì ará Hítì. ẹ̀ṣẹ̀ kan ní Ọlọ́run orí kà mọ́ Dáfídì lọ. tí wọ́n bá lè rí Dáfídì tán wàá fi wọ́lẹ̀ dé inú rẹ̀ Dáfídì alágbèrè Dáfídì olójúkòkò Dáfídì wàá yọ ọsẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ṣùgbọ́n Ọlọ́run sọ pé kò ṣẹ̀mí àfẹ́yọkọ̀ ìwọ́dẹ̀ kẹ̀rí àti ìmọ̀ye ẹ̀ṣẹ̀ tí wọ́n ti ṣẹ̀ báyìí. Hallelujah. Ó bẹ́ẹ̀ ní ká sọ̀rọ̀ ó tóbi ju àkókò yìí lọ. Màá bá yín ga tó ń bí. Mi ní fẹ́ kó pẹ́ ṣùgbọ́n màá fẹ́ ká gbàdúrà mẹ́ta. Mo ní ẹni tí kò bá ti tó kú bá ti sọnù lọ́wọ́ ẹ̀. Kò sí àdúrà kò lè wọ Zion. Nítorí ibi ìfihàn agbára ibi ìfihàn ẹwà ògo ẹni tó jogún Canaan tó wá rí agbára lò gẹ́gẹ́ bí agbára tó ṣiṣẹ́ ní títì olówó Zion ẹni pé nígbà Dáfídì gbogbo ogun Fílísítì pátápátá ló parí Dáfídì ṣa òkúta márùn nígbà tó lọ jagun Fílísítì àkọ́kọ́ ṣe kàbẹ̀ wọ́n ní kí òkúta márùn yẹn o wọ́n ní Jésù ní àbí má jẹ́ kọ́tù ẹ̀ kì í ṣe Jésù o Jésù kì í ṣọmọ English o kì í ṣọmọ England o kì í dẹ́ ṣọmọ Yorùbá o Yáṣùà lórúkọ Jésù mẹ́fà ní òkúta Yáṣùà Jesus ní 5 Jésù ní 4 ṣe ti rí bẹ́ẹ̀ gbàtẹ́ spẹ́ẹ̀lì Jesus ó di 5 Jésù kì í ṣọmọ England Yáṣùà bí Joshua lórúkọ Jésù 6 òkúta márùn tí Dáfídì ṣà kì í ṣe Jésù ìlú márùn ní Fílísítì ní ọlọ́run òrìṣà márùn ni wọ́n ń sìn èèyàn márùn alágbára akíkanjú márùn ni wọ́n ní Dáfídì wá ṣa ìpín wọn ó kó sínú àpò ọwọ́ mi ló máa bẹ̀rẹ̀ pípa yín ọwọ́ mi ló máa parí ẹ̀ ó dẹ̀ mú ẹyọ kan ó pa Gòláyátì
gbogbo àwọn ọmọ Ánákì tó kù pátá àwọn àbúrò Gòláàtì àwọn ọmọ Dáfídì ló pa wọ́n. Ọwọ́ ẹ̀ ní kúbọ abájọ tí o bá sọ pé Solomon sinmi yí káàkiri ní ìjọba ẹ̀ kò já ogún kan torí ogun ti parí sápò Dáfídì. Àwọn ẹ̀kọ́ tẹ̀ nǹkan tí ò jẹ́ kẹ́ ẹ mọ òótọ́ ẹ̀yìn sílẹ̀. Celestia ìjọ wa ni Celestia mímọ́ ni ní ìrí Celestia sọ lẹ́nu torí ọ̀rọ̀ tẹ́ fẹ́ ká sọ yìí. Àwọn tó gbé wá sọ pé ọ̀rọ̀ yìí ti tóbi ju àkókò ẹ̀. Ṣùgbọ́n wọ́n sọ pé ojú òfẹ́ dìbò ní ogún ògbọ́dọ̀ gbọ́dọ̀ dìde lórí ẹsẹ̀ náà dìde lórí ẹsẹ̀ náà dìde. Dáàdi tún ti dá mi gbó báyìí, mo tún lọ síbi kan báyìí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe ilé ìtọ́ni kì í ṣe. Mo fẹ́ gbàdúrà kí Olúwa rántí mi Olúwa Olúwa jọ̀ọ́ rántí mi Olúwa. Bẹ́ẹ̀kọ́ hallelujah. Nígbà tá ọ̀pẹ̀ ẹ̀ máa kó rántí mi Olúwa Olúwa jọ̀ọ́. Bàbá làwọn tà ń nínú pẹpẹ ó wá sákọrin ó bọ́ sórí ọ̀gá ó ní rántí mi Olúwa Olúwa jọ̀ọ́ rántí mi bàtàyé kọ̀ mí sílẹ̀ Olúwa jọ̀ọ́ rántí mi bàtàyé dẹ́kun fún mi Olúwa jọ̀ọ́ rántí mi bàtí mo ṣàlàyé mi Olúwa jọ̀ọ́ rántí mi Olúwa Olúwa jọ̀ọ́ rántí mi. Wọ́n sì ń kọ́ ni àwọn tó gbà á lẹ̀ ló kọ̀rẹ́tì ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀gẹ́dẹ̀ mo wá ṣe mọ́ rántí mi Olúwa Olúwa jọ̀ọ́. Ṣùgbọ́n ṣe lórí ìṣẹ̀lẹ̀ tẹ́ bá fẹ́ fi ṣiṣẹ́ pẹ̀lú wọn lókè. Ẹ̀kọ́ bí wọ́n ṣe kọ́ wọ́n sáré wá torí wọ́n mọ ohun ara wọn. Òye àwọn orin ti jáde sìn tá à ń kọ lóríṣiríṣi ọ̀nà ẹ̀ tí kan ní ìṣẹ̀lẹ̀ o ẹ má wọlé àkókò wọn á dé Olúwa dìjọ ẹ̀wọ̀n. Rántí mi Olúwa Olúwa jọ̀ọ́ rántí mi Olúwa Olúwa jọ̀ọ́ rántí mi bàtàyé kọ̀ mí sílẹ̀ Olúwa jọ̀ọ́ rántí mi bàtàyé dẹ́kun fún mi Olúwa jọ̀ọ́ rántí mi bàtí mo ṣàlàyé mi Olúwa jọ̀ọ́ rántí mi. Torí ìrántí ni Ọlọ́run fi pàdé wọn ní Zoan. Bí ò bá sí ìrántí, kò ní rán iṣẹ́ agbára ìsórí wọn láti fà wọ́n tu. Olúwa rántí mi láti fà mí tu. Kúò ní oko ẹrú, kúò lábẹ́ amúnisìn. Rántí mi láti fà mí tu. Because ìrìn àjò lẹ́gbẹ́ kalẹ̀ Zoan sí Zion. Mo fẹ́ lọ sí Zion mi ìṣẹ̀lẹ̀ kan wọ́n ṣẹlẹ̀ ní mò ń lọ sí Jerusalem capital of Zion yẹn o mò ń lọ sí Jerusalem ẹ wò pé Israel wọn kì í ṣe ìlú èèyàn ni ó Israel is no place it's a people Jerusalem Zion ni ìlú báyìí Jerusalem ni capital city. I think you want to pray.
pray Olúwa bí ìrántí ò bá sí ṣáájú kò lè sí ìmúdé Zion. Olúwa rántí mi láti fà mí ti kúrò lóko ẹrú sí ilẹ̀ ogun. Rántí mi láti fà mí tu tí gbogbo kúrò ní oko ẹrú, kúrò lábẹ́ amúnisìn, kúrò lábẹ́ ajúnilọ wá sí ibi ìjogún. Ẹ̀la inú ẹ̀kọ́ gbàdúrà Jèhófà. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ó kíyèsí pé gbogbo àwọn tó jáde kó lóko ẹrú tá a fà tó kọ́ ló dé ilẹ̀ ìlérí. Kí ló fà á? Àìgbàgbọ́. Olúwa gbogbo àìgbàgbọ́ tó máa mú mi ṣe èméjì ìlérí yẹn tí mi ò fi ní wọ ilẹ̀ ìlérí lórúkọ Jésù lónìí gbà kúrò nínú ayé mi. Àìgbàgbọ́ àlèrè àwọn ẹlòmíì ohun tó wá ó ti Sára ti kọjá ẹni tó bímọ. Abraham gbọ́dọ̀ dọ́nu kóhun tún lè ṣe orí oge kó fi bímọ mọ́. Ọlọ́run sọ pé ní àwọn ọdún máa tún padà wá Sára bímọ. Dábì Báíbù sọ pé Abraham kò fi àìgbàgbọ́ ṣiyèméjì lérí Ọlọ́run. Ó ní ṣùgbọ́n yóò dúró mọ̀ pé ẹni tó sọ ó lágbára láti ṣe. Nígbà tó ní kọ́ lọ wo ilẹ̀ Kénáánì wọ́n wo bẹ̀rẹ̀ rárá làwọn ní a rí àwọn tó wà bẹ́ẹ̀ yẹn wọ́n ga. Wọ́n ní àwa dàbí ẹlẹ́ngà. Ṣé mo tó jẹ́ lẹ́ngà? Grasshopper. Sí àwọn mìíràn wọ́n rí ara wọn ò rí Ọlọ́run wọn. O tó pè ní ìgbàgbọ́ ni o. Àìgbàgbọ́ èèyàn fi ń rí ara ẹ̀ tí kì í rí agbára tó wà lẹ́yìn ẹ̀. Àìgbàgbọ́ ló máa fi rò pé ipá ìlú fẹ́ fi ṣiṣẹ́ kínní. Ipá mi ò ká bàbá. Mi ò lè ṣe kò lè ṣe é ṣe. Kélẹ̀bù fa aṣọ ẹ̀yà àti Joshua ó ní bí Ọlọ́run bá wà pẹ̀lú wa a máa gba ilẹ̀ yìí. Ọlọ́run sọ pé ní ti Kélẹ̀ mo máa mú dé ilẹ̀ ìlérí. Gbogbo àwọn tó sọ pé àwọn dàbí ẹlẹ́ngà inú gbólẹ̀ ẹlẹ́ngà ń gbé wọn ò ní dé ilẹ̀ ìlérí. Ó dẹ̀ rú gbogbo wọn sí agídí. Ó ṣe ń bẹ̀rẹ̀ Ọlọ́run sọ pé má wọlé máa kó wọn nìṣó náà. Tí wọ́n ti dé gbà tí máa bẹ̀ ọwọ́ ẹ̀ṣẹ̀ ni mo fẹ́ wá wò. Bí àìgbàgbọ́ bá wà tí Ọlọ́run bá ní ká sọ pé òun retí àlejò ayọ̀ ẹ̀ṣẹ̀ ló fẹ́ wá kíyèsí. Hallelujah. Àìgbàgbọ́ tó máa sọ mí di aláìnípè nínú ogún ìrìn àjò ayé mi lórúkọ Jésù. Olúwa gbọ̀ngbò láyé mi fàátù. Láyé ẹ̀kọ́ gbàdúrà Jèhófà. Jésù Kristi onímọ̀ ìkẹ́ má má jẹ́ kí àìgbàgbọ́ pa mí kẹ̀. Àìgbàgbọ́ tí kò ní jẹ́ kí n nípìn ogún ní ìrìn àjò yìí lórúkọ Jésù. Gbọ̀ngbò nínú ayé mi. Gbogbo èso tàbí irúgbìn ìgbàgbọ́ tó máa jẹ́ kí n jẹ́ aláìyẹ fún ogún ní ìrìn àjò yìí lórúkọ Jésù. Olúwa yọ kúrò nínú mi. Fún mi ní ìgbàgbọ́ tó múnádóko. Fún mi ní ìgbàgbọ́ tó lérè tí kì í mí kàn. Fún mi dúró ní tòótọ́. Kí lè máa ṣògo ìfẹ́ ní orúkọ Jésù Olúwa wa. Àdúrà tá a fẹ́ gbà lẹ́yìn tí iye àwọn tó wà nínú àwọn tó wà ní Kénáánì tó dé ilẹ̀ ìlérí tá a pín ogún fún nínú wọn la bí tàbí bí Dáfídì. Kò yẹ yín Dáfídì ló wá dárúkọ Zion. Òun ló wá yan Zion. Olúwa ẹ̀mí ìsọdọmọ ta fi ń yan ààyò ìpín ogún
ẹ̀mí ìsọdọmọ, the spirit of adoption, tá a fi ń yan ààyò ìpín ogún nínú ìjọ mímọ́ Olúwa jẹ́ kó pàdé ni kí n máa ṣe lásán. Ààyò ìpín ogún, Abraham bí ìpín fún gbogbo ọmọ, ó yan Ísákì sí ilẹ̀ ìlérí. Dáfídì tún ó wọlé sógún, ẹ tó ti dáàfin rí, wọ́n lè jáde láàfin ó sálọ. Ọlọ́run sọ pé ààfin làáfin ẹ, kò sẹ́ni tó máa ní ẹ̀bẹ̀ padà síbẹ̀ àgbà tó dọ̀wà. Mo fẹ́ gbàdúrà ẹ̀mí ìsọdọmọ téèyàn fi ń yan ààyò ìpín ogún nínú ìjọ mímọ́ ìlórúkọ Jésù jẹ́ kó bà níbi àdúrà ṣẹ́gbọ́n Jésù Kristo ní máa ń tẹ̀. Bàbá ẹ̀mí ìsọdọmọ ni mo béèrè. Kí lè yan ààyò ìpín ogún nínú ìjọ mímọ́ ní ìrìn àjò yìí lórúkọ Jésù jẹ́ kó bà níbi tí sì ní rìn tí sì ní wọ inú ìyè kí lè ṣògo ẹ̀yẹ ní orúkọ Jésù Olúwa wa Jehovah Jésù Kristi ó ní Michael. Iye àwọn tó yọ̀ǹda fún láti rí ọ̀rọ̀ rẹ gbà, ó ní irúgbìn ní ọ̀rọ̀ rẹ, èyí tó ṣẹ́kù nínú ọ̀rọ̀ náà láti òkè wá kọ sí wọn lọ́kàn. Òtítọ́ ẹ̀rí ọ̀rọ̀ náà tó ń ṣiṣẹ́ nínú agbára òdodo rẹ jẹ́ kó ṣiṣẹ́ nínú ayé wọn. Agbára ọ̀rọ̀ rẹ fún ìfihàn tí ẹnikẹ́ni kò lè bò mọ́lẹ̀ jẹ́ kó di mímọ̀ lára wọn. Ká ṣe wá pé lápapọ̀ ògo ni forúkọ rẹ lórúkọ Jésù Olúwa. Àtẹ́wọ́ Wúrọ̀lá Parish. Àtẹ́wọ́. Hallelujah. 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 Olúwa kò ní fún wa sílẹ̀ o. This is the purpose for which we are here. You have listened to the word. Àdúrà mi ni pé kí ọ̀rọ̀ mi kó sọ wá di òmìnira. Àìgbàgbọ́ tí ń bẹ nínú onígbàgbọ́ Olúwa lè jìnnà nínú ayé wa. Bí a bá dúró nínú Kristi, a ò rí òkú ẹ̀. You have heard the word of God. Mo fẹ́ bẹ̀ àwọn èèyàn mi. I don't hide my faith. I want to appeal to you to be careful in the sight of God. Kí a má bàa ṣe. Mi ò ní ṣì ní ọ̀nà. No, mo ti fi orí mi ṣe ẹ̀rí ẹ̀. Ọlọ́run lè jẹ́rìí sí I'm not the person. Ní wákàtí àtọwọ̀ yìí, a ti sọ bí ẹ̀mí Ọlọ́run ṣe sọ. Olúwa fẹ́ ká ní irúgbìn rere tó máa mú rere jáde wá. Ọlọ́run ṣe bá ọsọ láti bẹ̀rẹ̀ ọdún wípé ká gbé ìṣùpọ̀ kan wá. Kì í ṣe gbogbo ìjọ ló lè ṣe. Ẹ̀mí Ọlọ́run ló darí wa, ló ń darí gbogbo wa. It's not by my power. A lè ti sọ. Wọ́n ní kẹ́ ẹ gbé iṣu dání ká súre sí ní ibi. And I told you, mo rí pé àwọn kan kó èso sí ilẹ̀ àánú. Àwọn kan ò dẹ̀ bọ́dà is left to you. But a ti sọ tiwa bí ẹ̀mí ẹ̀ ti ń bẹ àti agbára ẹ̀. Ẹ jọ sá, ẹ má bínú. Before we continue, we have called him and I told you in the beginning wípé ọ̀rọ̀ lẹ pé. And he's going to speak the word. Àbí mi ò sọ? If I did not say it, tell me. Mon Ademola, we have been together for a very long time. If you are in a hurry, you are just in a hurry. I don't want to remain in the zone. You must climb, get to Canaan, and have your moment to Zion. Ẹ jẹ́ kí ó yé gbogbo wa. A ò dúró lórí ìjọ yìí ká ṣe ìfẹ́ ká kàn ṣe ìfẹ́ wa lásánlásán. You see the difference, it's very clear. Mo fi yọ Kristi bẹ̀yìn, ẹ jọ̀ọ́ mo fi yọ Ọlọ́run bẹ̀yìn. Mi ò dẹ̀ ní fẹ́ sọ pé ẹni tí kò ra iṣu wá ẹ̀yẹ̀ ṣe yá lọ gbé iṣu yín wá. Ẹni tẹ́ ti kó síbẹ̀, Ọlọ́run ayé àṣemá ògbó bíà. Bọ̀ máa fẹ́ kí ẹ tẹ ọwọ́ yín. Ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ pè kánà ẹ̀ tó sọ̀rọ̀ náà. Òun náà òun ló máa gbàdúrà. Ẹgbẹ́ sọ́wọ́ aṣá ti gbé sọ́wọ́ nú ẹ̀mí. Bó bá wù yín báyìí, ẹni tí ò tí ì rà tó bá máa kó fẹ́ nípa nínú ìsìn tó pé á gbé iṣu
ara sílẹ̀ àwọn èso rẹ̀ mi jáde wá mi ò fẹ́ àìgbàgbọ́ nínú onígbàgbọ́ ẹ̀tẹ́ wọ̀nyí wọ́n á súre sí as though you have carried your yam with you ìwọ tó o bá ti gbé tiẹ̀ wá mo bẹ̀ yín ní ọ̀la àmì lónìí go and buy it ẹ gbọ́dọ̀ gbé ìṣú sílẹ̀ àánú mẹ́ gbogbo lágbára gbọ́dọ̀ ní èrè ọlọ́wọ́ àwọn alọ́wọ́ sà may God bless you sir. Ó yá ẹ jẹ́ ká gbàdúrà gbogbo ẹ̀tẹ́ ti gbé sílẹ̀ àánú ẹ̀tẹ́ wọn ẹ̀yin tẹ́ gbé dání náà ó dáa gbọ́wọ́ ò bá nínú yín sá èmi ní Olúwa ẹ bá mi kọ́ ní. Èmi ní Olúwa má ṣe bẹ̀rù ayé. Má ṣe bẹ̀rù ìjọ mímọ́, má ṣe bẹ̀rù ayé. Má ṣe bẹ̀rù ìjọ mímọ́, má ṣe bẹ̀rù ayé. Èmi ní irúgbìn, Má ṣe bẹ̀rù ayé. èmi ní irúgbìn, má ṣe bẹ̀rù ayé. Má ṣe bẹ̀rù ìjọ mímọ́, má ṣe bẹ̀rù ayé. Má ṣe bẹ̀rù ìjọ mímọ́, má ṣe bẹ̀rù ayé. Èmi ní ìṣẹ́gun, má ṣe bẹ̀rù ayé. Èmi ní ìṣẹ́gun, má ṣe bẹ̀rù ayé. Má ṣe bẹ̀rù ìjọ mímọ́, má ṣe bẹ̀rù ayé. Má ṣe bẹ̀rù ìjọ mímọ́, má ṣe bẹ̀rù ayé. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, ìrẹ irúgbìn ayérayé, ìrẹ láti inú ẹni tí ìkórè jáde, àṣẹ nípa gbígbọ́ ló wí pé kí olúkúlùkù kó mú iṣu kan láti fi farahàn fún ìkórè àmì irúgbìn tá a gbìn tó sọ jáde àdáni má gbàgbé ìrẹ tó gbàgbé irúgbìn náà sínú ilẹ̀ tó jẹ́ kó kú pátápátá tó jẹ́ kó jóná mọ́lẹ̀ ṣùgbọ́n tó fi ìrètí sínú ẹ̀ láti súyọ alágbára ni ọ́ jẹ́ kí agbára rẹ kó balẹ̀ àwọn ọmọ rẹ. Márùn-ún ni agbára irúgbìn agbára láti fọ́ orí gbogbo orí tó lè di lọ́wọ́ láti inú ilẹ̀ ìbáṣe tàpátá ìbáṣe ti òkúta ìbáṣe ti igi ti ìgò ti aṣọ bó ti wù kó pọ̀ tó nínú ilẹ̀ ó fọ́ wọn lórí kó lè lu ilẹ̀ yọ. Ǹjẹ́ gbogbo orí tó ṣòdì sí ẹ̀rí rẹ fún ayé wa nítorí irúgbìn tó mú wá ká lè fífa ọ̀ níwájú ẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ rẹ gbogbo orí bẹ́ẹ̀ jẹ́ kó di fífọ́. Àgbẹ̀ lọ sóko ó mú irúgbìn sílẹ̀ ó da ilẹ̀ bò ó tẹ̀ mọ́lẹ̀ ó rìn lọ ṣùgbọ́n nígbà tí àkókò tó ilẹ̀ ńlá irúgbìn súyọ ǹjẹ́ àkókò tó ní ìkórè àṣẹ àti ìlú ilẹ̀ yọ tí kò ní ìdíwọ́ nínú irú ìtò fún irúgbìn bí agbára kejì jẹ́ kó balẹ̀ àwọn ọmọ rẹ̀. Ní ọ̀nà gbogbo tá a ti sẹ́nà tàbí sọ̀nà dè wọ́n jẹ́ kí ìyà ayé wọn kó ṣí fún wọn. Irúgbìn wọn jẹ́ kó sọ jáde. Èéwú irúgbìn wọn jẹ́ kó yọ jáde. Ẹyọ kan la gbìn
tó ń di síso yóò yọ jáde, yóò digi, yóò dàràbà. Ìjẹ́ lórúkọ Jésù àṣẹ láti so èso. Òwí fún Abraham ní àmọ́dún wípé máa padà wá, Sára yóò lọ́mọ. Àìléso ló wà nínú ayé ẹ̀ nígbà kan. Ìjẹ́ níbi gbogbo tí àìléso wà nínú ayé àwọn ọmọ rẹ, bí agbára ìkẹta tó fún irúgbìn láti so Jésù látòní lọ nítorí ìfàwọn ìkórè yìí, yí àìléso padà kó sọ wọ́n di eréso. Agbára ìkẹrin tó fún irúgbìn ní agbára ti di púpọ̀. Sára bí mo sọ pé ọba méjìlá ni ó jáde láti inú ẹ̀, kò yí padà. Ohun tí kò mọ̀ o ti sọ fún ṣáájú kó lè jẹ́ pé ó kú tàbó wà láàyè, yóò máa gbúrú ẹ̀ wípé ọba méjìlá ń jáde. Aláṣẹ ìsọdi pípọ̀, ìrẹ́ ló fi agbára ìwọ irúgbìn. Ǹjẹ́ nítorí tí àwọn ìgbọ́ràn tí wọ́n ṣe bẹ́ẹ̀, àṣẹ láti di púpọ̀ jẹ́ kó balẹ̀ wọn. Agbára ìkarùn tó fún irúgbìn ní agbára ìjogún, tó ń jogún ẹnu ibodè àwọn ọ̀tá tí kò sí ipa àti agbára ayé kan tó lè dojúkọ. Títóbi ni ọ́, abájọ tó sọ pé ìwọ ni Olúwa, ìwọ ni irúgbìn, ìwọ ni ìṣẹ́gun. Olódodo Ọlọ́run ayérayé, gẹ́gẹ́ bí ìṣẹ́gun, gẹ́gẹ́ bí irúgbìn, gẹ́gẹ́ bí Olúwa, agbára ìjogún ìgbín gbogbo tó ti sọnù, agbára ìjogún ìgbín gbogbo tí a lọ́ni lọ́wọ́ àti ìgbà lọ, agbára ìjogún ìgbín gbogbo tí a dúni ló ti fi pápá, agbára ìjogún ẹrù ibodè àwọn ọ̀tá gbogbo. Nítorí ìgbọ́ràn ìfarahàn ìkórè yìí lórúkọ Jésù jẹ́ kó balẹ̀ wa. A ò ní lọ lófo. Ṣáájú ìkórè ibi ò ní pa wá. Nítorí tá a farahàn nípa ìgbọ́ràn, nípa àṣẹ ìdáláre, a ò ní parẹ́. Lójijì kó tó di àmọ́dún, a ò ní pòórá. Gbogbo májẹ̀mú tàbí ìmùlẹ̀ tó dúró láti fi wá pamọ́, tàbí láti rì wá mọ́lẹ̀, tàbí láti pa wá, nítorí tá a farahàn fún ìgbọ́ràn nínú ìkórè yìí lórúkọ Jésù yóò pòfo lórí ayé wa. Àmọ́dún a ó padà wá, a ó pọ̀ jù yín lọ, a ó lọ láti yín lọ, a ó ní ìbùkún jù yín lọ, ẹwà Olúwa búyọ lára wa, ògo Kristi àkówájọ lórúkọ Jésù Olúwa wa. Jẹ́ kó rọ̀ fẹ́ bàbá, àṣẹ tọmọ, tẹ̀mí mímọ́, kó pàdé wa, kó mí sí wa, kó fi agbára àjínde wọ̀ wá lẹ́wù, kí àlàáfíà àti àjínde kó pa wá mọ́. Ìyè Kristi kó máa bá wa lọ. Aṣọdún ìkáṣà àmọ́dún, ó súre fún Abraham, èrè àmọ́dún ni. Ó padà wá ní tòótọ́, ó sì ṣe é sí. Ìjẹ́ ní Zion bí a ti gbọ́ bẹ́ẹ̀ láàrin, àṣẹ ọ̀rọ̀ náà jẹ́ kó máa bá wa lọ. Kálẹ̀ tó máa yìn ọ́ lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Méje bí ẹni tó mòye. Hallelujah, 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 hallelujah. Ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin tẹ́ mo ti gbàdúrà ní ìsìnkẹ́rí Ọlọ́run ti yọ̀ǹda fún mi. Agbára márààrún irúgbìn tá a ti gbà kò ní bọ́ lọ́wọ́ wa. Ìwọ tó àṣẹ mi pé ẹ mú iṣu kọ̀ọ̀kan wá. Ṣojú mo palábà pé bó o ti farahàn. Yẹ́nì ìgbọ́ràn yẹn ní ìfarahàn ẹ̀. O tí ì rà wá ṣùgbọ́n a ti gbàgbọ́. Èní kó tó di ọjọ́ ìkórè. Jẹ́ kí n fún ẹyẹ ọjọ́ ìkórè ká tó láago ẹ̀sìn ìkórè. Jẹ́ kí iṣu ẹ ti wà lẹ́fẹ̀ẹ́. Kó lè jẹ́ pé gbogbo wa là ó rí gbogbo.
fún